Olódùmarè o, Olódùmarè o, Olódùmarè o, Ọlọ́run àgbà alápá ńlá tó solé ayé rókì níwọ̀n ẹ̀yà Júdà, ọba tí máa ń gbani nígbà táyé bá ti kọni sílẹ̀. Olódù ọmọ rẹ̀ tó pàǹtẹ̀tẹ̀ sẹ́mọ̀ tí ọ̀jábọ́ tó fìdí ayé sọlẹ̀ lórí omi kà tí ó sì lè yí rárá. Arúgbó àgbà àdàgbà má jẹ̀pá, àdàgbà má lo gíláàsì bàbá mi létí ọ̀fẹ́. Ẹ̀kẹrin nínú náà léwu, ẹ̀kẹta nínú túbú, ẹ̀kejì nínú òkìnnìún tó. Olódùmarè, Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù, ó mú mi lọ sí ìyàwó mi dídákẹ́ rọ́rọ́, ó tu ọkàn mi lára, ó mú mi lọ sípò òdòdó rẹ̀ nítorí orúkọ rẹ̀ nítòótọ́. Bẹ́ẹ̀ mi tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, nítorí tí ìwọ Olódùmarè wà pẹ̀lú mi, ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n tù mí nínú. Ìwọ́n tẹ́tẹ́ bì lóúnjẹ sílẹ̀ níwájú mi, nítorí àwọn ọ̀tá mi gbogbo. Ìwọ sì dẹ òróró lé mi ní orí, aago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn títí ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé Olúwa láé àti láéláé. Àmín. Ìbà, ìbà, ìbà Olódù ọmọ àrè. Mo dé kólókò, ọmọ lè roko, mo tún ti dé kọ́lọ́nà, ọmọ lè rọ̀nà. Ìbàlẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alákòrè tọ́mọ aráyé ń pè lálápòkà. Mo ṣèbá gbogbo ẹ̀yin ajúnilọ, ẹ̀yin tó ti ń sọ̀rọ̀ kí n tó sọ̀rọ̀, ẹ̀yin tá a jọ ń kọ̀wọ́ sọ, ẹ̀yin tí ọmọ sọ̀rọ̀ nígbà táwa ò wá ní sí mọ́. Ṣé ẹ mọ̀ pé ìgbà kan lọ ìgbà kan bọ̀ ni ẹnìkan ò lólé ayé gbó? Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, láṣẹ Èdùmàrè, ìdààmú wàhálà kókó jàǹjàǹ ọmọ ní jẹ́ ti yín. Ojú tẹ́ ẹ sì fi ń wò mí, ojú yín ọ̀nì relédè yín. Etí tẹ́ ẹ fi ń gbọ́ mi, etí yín ọ̀nì fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Ẹ̀mí ọmọ yáyàn fẹ́ yín olólùfẹ́ yín náà ni mo tún dé kábí èkó fẹnu ọkọ̀ sọlẹ̀ sórí ìkànnì Àdìtú Ọ̀rọ̀ TV. Èmi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè náà ni mo dé o, mo dé o, mo dé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. N ò pè yín fúnkú, n ò pè yín fárùn. Ẹ dákun ẹ sáré tètè kẹ wá jẹ́ mi ní òtè mi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ajálẹ́ ní gbogbo tí kíkì mi bá ti bá tó wà àti àsìkò tẹ́ ẹ bá wà lápá àbí tẹ́ ẹ wà níbẹ̀ hùn. Mo kí yín lórílẹ̀‐èdè Nàìjíríà, mo kí yín nílẹ̀ Yorùbá, ilẹ̀ kóòtù òjíire, ilẹ̀ tí ń ṣe fún wàrà àti fún oyin. Láṣẹ Èdùmàrè, inú tẹ́tẹ́ tí ń gbọ́ mi yìí, ilé ìyá ọmọ ní gbóná wọ̀nyí. Láṣẹ Èdùmàrè, ọ̀dẹ̀tẹ̀ tí ń gbọ́ mi yìí, ìgbóná ò ní wọbẹ̀. Láṣẹ Èdùmàrè, gbogbo ẹ̀yin jẹ́ lọ́mọ wẹ́wẹ́ nínú ilé, àṣà ayé, ìrèrè ayé kọ̀mọ̀ nígbẹ̀yìn lọ́mọ lọ. Láṣẹ Èdùmàrè, gbogbo ẹ̀yin jẹ́ bá ń dunnú sẹ́mi Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè. Wọn ò ní fọmọ yín kẹ́lẹ̀ ọkọ̀ wáyé, wọn ò ní fọmọ yín kẹ́lẹ̀ ọkọ̀ wálẹ́ṣẹ̀. Ọkọ̀ tí wọ́n ṣọmọ ìwò mọ́kọ̀ nígúnlẹ̀ síta ọ̀dọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi gbogbo. Ẹ dákun ẹ wá nǹkan fìdílé. Èmi ọmọ yáyàn fẹ́ yín, mo tún dé sí yín lọ́rùn lónìí. Mo dé o, Àdìtú Ọ̀rọ̀ dé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ó yẹ sáré tètè kẹ́ ẹ wá o. Ẹ wá jẹ́ mi ní ihò tèmi, ẹ dákun. N ò pè yín fúnkú, n ò pè yín fárùnṣẹ́. Èmi ọmọ yín náà ni. Ẹ dákun ẹ lọ bá ń subscribe sí YouTube channel mi. Kẹ́ ẹ lè mọ rí gbogbo àwọn fọ́nrán tí n bá ń jò síta lọ́kàn ọ̀dọ̀kan lẹ́yẹ ọ̀ṣọ́kà ní wàrà ṣẹṣà ní kánmọ́nkóbó. Tó Ipokia ni mo wá dé báyìí. Mo rìn gàṣàgàṣà, mo wá dé Ipokia. Ìlú tí wọ́n ń pè ní Ipokia gangan, ibẹ̀ ní Ipokia local government wà. Ṣé ẹ gbàgbé pé ọ̀rọ̀ àgọ́ṣàṣà la rí tẹ́lẹ̀ tá à ń sọ? Àmọ́ báyìí lásìkò yìí, Ipokia gangan lọ́wọ́ kàn báyìí. Nínú ìrìnkèrindò wa a tún ti rìn dé Ipokia. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ṣé ẹ gbàgbé pé àwa rin ìrìn àjò ìrìnkèrindò ilẹ̀ adúláwọ̀ ni ló jẹ wá lógún. Gbogbo ibi tá a bá ti ń rí pé nǹkan kan ó ti kù díẹ̀ káàtó ń bẹ̀, Olódùmarè á sì ràn wá lọ́wọ́ láti wọbẹ̀, láti tún àárín ọ̀hún ṣe. Olódùmarè ló ràn wá níṣẹ́. Olódùmarè tí ẹ̀ sì lè ràn yàn ṣẹ́kọ́ mọ́ fàyà tí a ṣe bàbá àní ṣiṣẹ́ Olódùmarè ṣe. Láṣẹ Èdùmàrè, nítorí náà gbogbo ẹ̀yin kẹ́ni èèyàn kéèyàn tí bá mú àfọ̀ṣẹ tí fi ń ṣépè fáwa, àbí tó bá sọ pé ọkùnrin táwa ó gbé gbà, Olódùmarè ó bá wa dá lọ́lá àwọn nǹkan kan. Olódùmarè ó bá wa gba ojú lọ́wọ́ onítọ̀hún, yóò bá wa gba apá lọ́wọ́ onítọ̀hún,
yóò tún gba ẹsẹ̀ kan lọ́wọ́ onítọ̀hún. Olódùmarè ó wá jẹ́ kó máa gbénu lé kó sì máa wòran dé, yóò wá di tá ń wọlé o, tá ń wọlé o, tá ń ṣí fèrèsé, tá ń ṣílẹ̀kùn, gbogbo nǹkan dúdú mínímíní bí ó ṣe dànù láṣẹ Èdùmàrè. Àwa ò lẹ́nikẹ́ni sínú àṣìṣe síbì kan, àwa máa ń ṣe tó yẹ ká ṣe ká tó bẹ̀rẹ̀ ètò ni. A sì ti bẹ̀rẹ̀ ètò Ìpókíà, ìlú Ìpókíà gangan báyìí. Adé o, ìlú Ìpókíà gangan òní olónìí yìí gangan náà ni wọ́n ń lọ sílé ẹjọ́. Wọ́n ti bẹ̀rẹ̀ báyìí, tí wọn ò bá ṣe àṣìṣe yóò ti máa lọ ọdún 5. Ó ti pẹ́ tí Ìpókíà ti wà lórí ọ̀rọ̀ lọ́balọ́ba wọn. Àwa ò fẹ́ dá sí púpọ̀, àmọ́ ìwọ̀nba tó lódùmarè bá ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Ìpókíà á ṣe é. A sì bẹ̀ ẹ̀yin adájọ́ wa tẹ́ ẹ̀ ní ṣèdájọ́, ẹ dákun lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ máa ṣe pẹ̀lú ìbẹ̀rù Olódùmarè, ẹ máa ṣe pẹ̀lú ìbẹ̀rù Olódùmarè. Èmi mọ̀ páwọn adájọ́ yìí gba rìbá, wọ́n kọ́yún wọn ṣẹ́ ní ilé ìwé tí wọ́n lọ ni. Adájọ́ tó sì wà lórí ọ̀rọ̀ Ìpókíà báyìí, Olódùmarè ó máa fún wọn ṣe. Mo mọ̀ pé wọn ò ní gbè síbì kan, wọn ó ṣòótọ́ ibi tó bá yẹ. Mo mọ̀ pé adájọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ wọn, wọn ó ti wò ó, wọn ó ti wo tọ̀tún, wọn ó ti wo tòsì. Bó bá tiẹ̀ jẹ́ pé èèyàn kan ń gbénú òkùnkùn ta fà sínú ìmọ́lẹ̀ tó jẹ́ pé ó fẹ́ kí èèyàn kan jọba ni, a mọ̀ pé ọba kan ti ń bẹ́ńbẹ̀, ṣùgbọ́n wọ́n sì sọ fọ́ba àwọn pé sì kó wọ́n dàbí pé orí àga ṣòfò máa lọ bẹ̀ ní báwa ṣe gbọ́. Torí pé ẹjọ́ ń bẹ nílé ẹjọ́, wọn ò tí ì ṣèdájọ́ gangan. A mọ̀ páwọn apá kìíní fọmọ oyè lẹ̀, ẹnìkan náà tún mú kábíyèsí náà wá pé ẹni tí mo fẹ́ kó jọba rèé. Nínú apá kejì ọ̀rọ̀ yìí, à ń padà bọ̀ táwa fi tó gbogbo yín létí bọ́rọ̀ náà ṣe jẹ́. Àmọ́ a fẹ́ ká kúrò nílé ẹjọ́ lónìí, wọ́n ń lọ ilé ẹjọ́ lónìí. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ náà là á mọ̀ pátápátá ń porogodo. Ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ adájọ́. Adájọ́ ẹ dákun, Olódùmarè ó túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ dákun, ẹ ro tó Olódùmarè mọ́rọ̀ Ìpókíà lá. Kọ́rọ̀ Ìpókíà náà má bàa di wàhálà, kó má bàa di gbọ́n mi sí omi òtó. A mọ̀ pé tí ń ṣẹlẹ̀ lábẹ́nú gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí wa. A fẹ́ kó dàbí ti Adó-Odò, a sì fẹ́ kó dàbí ti àgọ́ ṣàṣà táwọn ọmọ ìlú ò lè gbélùú. Ẹ dákun, ẹ̀yin gbogbo ẹ̀yin tó bá kàn, ẹ dákun, ẹja sòótọ́. Àti wálé ayé yìí ná adìyẹ Olódùmarè ni wá. Ìgbàkígbà tó bá wo Olódùmarè ni ó sọ pé ọmọ ọyá máa bọ̀ síwọ́ ọṣẹ́ máa bọ̀ wálé. Nígbà tí kú ọ̀bà kojú wa dé láṣẹ Èdùmàrè kò ní káṣẹ́ burúkú mọ́ a lọ́wọ́. Àsìkò tá a bá wà nílé ayé tá a wà yìí, àsìkò tá a lè ronúpìwàdà ńlá wà. Olódùmarè fún wa láàyè ronúpìwàdà. Àmọ́ bá a bá ti kú pẹ́rẹ́ báyìí, tẹ̀mí ti jábọ́ lára, kò sáàyè ronúpìwàdà mọ́. Èyí nìwé mímọ́ fi sọ pé kò sí ronúpìwàdà níṣà òkú. Ẹ dákun, gbogbo ilé ayé, gbogbo àdá àkókò jànjàn wa nílé ayé, ẹsẹ̀ 6 náà ni. Bá a bá ti kú, ìrìn àjò wa ti bẹ̀rẹ̀ nu. Ìrìn àjò síjọba ọ̀run ti bẹ̀rẹ̀ nu. Àwọn nǹkan kan wà tí Olódùmarè fi jù á lọ tá a mọ̀ nílé ayé tá a wà yìí. Irú ikú tí ó pa wá, àsìkò tá a kú, ní tá a mọ̀ ṣe lọ́wọ́ tí kú ọ̀kà mọ́ wa lọ́wọ́ àti ibi tá a kú sí gangan, kò sẹ́ni tó mọ̀ nǹkan mẹ́ta ọ̀hún. Ẹ dákun, ẹ jẹ́ àṣàyè lórí ọ̀rọ̀ Ìpókíà. Mo dé sẹ́yìn ọmọ ìlú Ìpókíà lọ́rùn. Òótọ́ làwa ó mọ̀ ṣe. Bá a bá sòótọ́ á kú, bá a bá sì tún parọ́ náà á tún gbọ̀run lọ. Ẹja sòótọ́ ká ṣàyèrè nílé ayé tá a wà. Gbogbo tá a bá ṣe nílé ayé, a tún ṣe é lẹ́dà àwọn ọmọ tá a bí ni. Ṣé ẹ mọ̀ pé wọ́n sọ pé àwọn bàbá ló gbé èso àjàrà, wọ́n wá níyín wá ń gà wọ́n ọmọ. Ǹjẹ́ ṣe táwọn àrọ́mọdọ́mọ yóò fi máa jìyà, tí ìrandíran yóò fi máa jìyà, Olódùmarè ò ní jẹ́ kẹ́ ẹ lè ṣe. Ẹ dákun, ẹ̀yin adájọ́ tẹ́ wà lórí ọ̀rọ̀ Ìpókíà, ẹ má fi ti alágbára kankan ṣe, ẹ má fi towó ṣe. Ẹ dákun, ẹ dájọ́ síbi tó bá yẹ kẹ́ ẹ dájọ́ sí. Àwa ti bẹ̀rẹ̀ o. Gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ pátápátá ní Ìpókíà báyìí la máa fi tó gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà létí.
a sì máa fi tó gbogbo ọmọ ilẹ̀ Yorùbá kò tù òbíire létí bọ́n bá ṣe ń sọ bọ́n ṣe ń rò bọ́n ṣe ń ṣe ní Ipokia gbogbo ayé pátápátá ni ọmọ gbọ́ látòní lọ adé o ẹ bá fojú burúkú wò á láṣẹ Èdùmàrè ojú náà a sì fọ́ mọ́nítọ̀ ọ̀hún lágbárí Olódùmarè làwa gbọ́kànlé ọba tí ń ba lórí gbogbo ọba ọba tó lágbára lórí gbogbo ọba ọba tó lè fọba jẹ ọba tó sì lè rọba lóyè tí ó sì sí babaláwo bàbá ẹnìkan tó lè wọ Olódùmarè léèrè tó gbogbo ẹ̀yin ọmọ Ipokia mo ti dé o mo dé sí yín lọ́rùn kábíyèsí Ipokia mo dé o mo dé sí yín lọ́rùn gbogbo yín pátápátá ẹ kú àlejò mi èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè ni mo dé Ipokia local government l'Ogun State mo kí yín ẹ kú àmójúbà mi.